ọmọ aláṣẹ ọyá ìrìn àjò ló ta mí pa ó di igboora. àlejò kẹ́ ò gàǹgà kó so nílé pẹ̀lẹ́ rí. ìjẹ́ tó lé wá mọ́lé ẹ̀ nílé òní ó ṣàlejò ẹ máa rọra ọmọ aláṣẹ mo dé ẹjẹ́ àròkọ orin. ọmọ aláṣẹ mo dé mo ní mo kí gbogbo ọmọ igboora tí ń bẹ ńlé àtàwọn tó ń bẹ lẹ́yìn odi lórí káwọn tó wà ní diaspora. ọyẹ ẹjẹ́ àrẹ igboora ẹjẹ́ àrẹ igboora lásàkó ọmọ òfokùn baradíyọ. ibi ẹranko gbé ń fọhùn yéèyàn. ẹ̀mẹ́yìn lọ́mọ ìlú aláàfin àjàgbó. tèbí sí ọdẹ tí a bá tó bí yín lọ́mọ. ìlú lájọrun àjàmú ẹ̀jú. ìlú tí lájọ gásítẹ̀dó sí. ìgbà tó ti ìlú ọ̀yọ́ dé ó lọ ó kiri láti rárá pa. jagunjagun nílé jagunjagun lójú ogun. dépòkun bàrùbá ló lé yín látọ̀yọ́ lé. ẹ fi wẹ́rí bì kan tẹ̀dó sí. ni wọ́n fi ń pè yín lọ́mọ sọgbó nílé ọmọ sọ̀gbẹ́dìgbòrò ọmọ àṣàtọ̀dọ̀jà. lásọgbà àjàdí àrò lágáyé ohun àyíṣà òkú. lájọ̀run ohun àjọdẹ ni wọ́n jọ ń sọjẹ lọ́jọ́ ọjọ́ òun. ẹ̀ńbẹ́yìn lọ́mọ orókórókó mẹ́gbàdo bọ̀ wálé. ìlú àtàmọ́tà etí mẹ́rin so. igboora lásàkó níbi erin ti ń fọhùn yéèyàn. mo kí yín ẹ̀yin ọmọ ìlú òsàbẹ́jì. ọmọ lásọgbà àjàmú àdù. ẹ̀ńbẹ́yìn lọ́mọ olóòsàbẹ́jì. ìlú igboora tó sọ̀pẹ́ dẹ́ko. ìlú tájòjì wà tó lówó lọ́wọ́. nílẹ̀ bàbá yín ni wọ́n ti ń ṣe láàrẹ́rẹ́ fàlejò jẹ́. ìlọ́ bá so lálàá ṣèjẹ́ báròkó bá so lálàá ṣẹ̀fà. ẹ̀ńbẹ́yìn lọ́mọ ìlú èjì rẹ̀ ìlú táyélólú ìlú káyìdé. ẹ̀ńbẹ́yìn lọ́mọ òdélé kẹsàn-án òkúnlé. ẹ̀ńbẹ́yìn lọ́mọ kákó kátó kíá ẹ̀ gangan. igboora nílùú èjì rẹ̀ níbi wọ́n gbé ń fìlà sàájẹ́ka. jíjẹ ń bẹ́ ńlé bàbá tó bí yín lọ́mọ mímú ń bẹ́lẹ̀ bàbá tó bí yín lọ́mọ. èmi ò délé fúnrẹ́ ni wọ́n ń pè yín. ẹ̀ńbẹ́yìn lọ́mọ dùgbẹ́dùgbẹ́ ló ń wòrò. bàràpá àkún ni yín bí wọ́n gbé ń pẹnu lẹ́nu. ẹ̀ńbẹ́yìn lọ́mọ olúrin apènà. mo kí yín ẹ̀yin ọmọ olúgbàgbé. mo kí yín ọmọ olúgbọ̀n sáàkì. ìlú tí gbogbo ẹbí ti níbejì. táyé lè pé mẹ́fà nínú ìdílé kan tí kẹ́hìndé pé mẹ́fà ń bẹ̀. bá máa bí méjì ó kárí igboora ní bàràpá. kò sẹ́ni dé bí mo lẹ́ẹ̀mejì wọ́n bí méjì lẹ́ẹ̀kan. ọ̀rọ̀ mi wá jí ni mo fẹ́ bọ̀ méjì ọ̀rọ̀ mo fẹ́ lọ kí táyé mo fẹ́ káwọn èjì rẹ̀. ọmọ méjì mẹ́jẹ ránṣẹ́ ìkísàròdé. èjì ara àsokùn ẹdun jọ bí. ọmọ ẹdun tí ṣeré orí igi. ọ̀bẹ kẹsẹ̀ bẹ́ kásẹ́. ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìsà ó sọ alákìsà dóní daṣọ. gbajúmọ̀ ọmọ tí gbàdọ̀bálẹ̀ ìyá gbajúmọ̀ ọmọ tí gbàdọ̀bálẹ̀ bàbá. wíníwíní lójú orogún èjì rẹ̀ lójú ìyá ẹ̀ tó bí yáyé. ẹni bá máa bí bèjì yóò ṣẹ̀wà yóò ṣèkúrú. èjì rẹ̀ ọ̀kẹ́ jẹ́ ń lówó jẹ́ ń bímọ jẹ́ rówó ra mọ́sáàjì àsọ̀bà tí tanná yanranyanran. ọmọ aláṣẹ ló ń kì í délédélé ó ní ẹkú ọjọ́ méjì jọ mẹ́ta. àlàbá yín tí ó ní ìbejì ó ní ẹ̀rẹ́ bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.